alẹ́lẹ́ tó lẹ́ ó ti ré kọjá o òkùnkùn tó parada ó dì mọ́lẹ̀ o mo gbóhùn ẹyẹ Olódùmarè yìí tó ń ké ire. Major, jẹ́ kí n fún ẹ ní last one. Èmi ò lo irú àkóbá àdábà wò lè lè báyìí. Ẹgbẹ́ ìgbọ̀ngàn yé! Ṣé àìkú àbí? Tálẹ̀ yìí, wọ́n bí nílé níwájú àwọn wo. Èmi mọ̀yàn gan o, mo ti mọ̀yàn jù ú sìn, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ tún pààyàn, ó ti di àpààyàn. Hey guys, I have a better idea.